Ẹ kú dédé àsìkò yín nílòkù tàbí lẹ́yìn odi ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa, dúpẹ́ fún àánú àti oore ọ̀fẹ́ tí a rí gbà. A dúpẹ́ fún ìwàláyé àti ìwàláyé ẹ̀mí wa. A dúpẹ́ nítorí pé ẹ kò jẹ́ kí ọ̀tá kó borí wa. A dúpẹ́ nítorí pé ibi kò yà nílé wa. Ìbànújẹ́ ó kéré ó tóbi, ẹ kò jẹ́ kó yà ní sàkání wa. A gbé yín ga Ọlọ́run ààbò wa. Ẹ gba ọpẹ́ wa, ẹ gba ẹ̀yìn wa. Ẹ̀yin ìrànlọ́wọ́ láti òkè wá, ẹ dìde fún ìrànlọ́wọ́ wa. Ení ọjọ́rú, ayọ̀, oríire, ìbùkún, ìgbéga, àlùyọ kí ó rú fún wa lórúkọ Jésù. Jésù Olúwa wa. Àmín. Ení ọjọ́rú, ọjọ́ kẹwàá, oṣù karùn-ún. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ. Àkòrí tí a ó gbéyẹ̀wò lónìí sọ wípé ìrànlọ́wọ́ àtòkèwá apá kìíní. Ìrànlọ́wọ́ àtòkèwá apá kìíní. A ó mú bíbélì kíkà wa a ó mú àkọ́sórí wa nínú ìwé orin Dáfídì orí ọ̀kànléníọgọ́fà ẹsẹ̀ ìkejì. Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá tí ó dá ọ̀run òun ayé. Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá tí ó dá ọ̀run òun ayé. Nígbà tí a ó mú bíbélì kíkà wa nínú ìwé àwọn ọba kìíní orí ìkẹtàdínlógún ẹsẹ̀ ìkẹjọ títí dé ẹsẹ̀ ìkẹrìndínlógún. Ìwé ọba kìíní orí ìkẹtàdínlógún ẹsẹ̀ ìkẹjọ títí dé ẹsẹ̀ ìkẹrìndínlógún tí ó kà báyìí pé ọ̀rọ̀ Olúwa tọ̀ ọ́ wá wípé dìde lọ sí Sáráfátì ti Sídónì kí o sì máa gbé ibẹ̀. Kíyèsí, èmi ti pàṣẹ fún obìnrin opó kan níbẹ̀ láti máa bọ́ ọ. Òun sì dìde, ó sì lọ sí Sáráfátì. Nígbà tí ó sì dé ibodè ìlú náà, sì kíyèsí, obìnrin opó kan ń sa igi jọ níbẹ̀. Ó sì ké sí i, ó wí pé, jọ̀wọ́ bu omi díẹ̀ fún mi wá nínú ohun èlò kí èmi kí ó lè mú. Bí ó sì ti ń lọ bu omi wá, ó ké sí i, ó wí pé, jọ̀wọ́ mú òkèlè oúnjẹ díẹ̀ fún mi wá lọ́wọ́ rẹ. Òun sì dáhùn wípé, bí Olúwa Ọlọ́run rẹ ti wà, èmi kò ní àkàrà, ṣùgbọ́n ìkúnwọ́ ìyẹ̀fun nínú ìkòkò àti òróró díẹ̀ nínú kólòbó. Sì kíyèsí, èmi ń sa igi méjì jọ kí èmi kí ó wọlé lọ, kí èmi kí ó sì pèsè rẹ̀ fún mi àti fún ọmọ mi, kí àwa kí ó jẹ, kí a sì kú. Èlíjà sì wí fún un pé, má bẹ̀rù, kí o sì ṣe gẹ́gẹ́ bí ó ti wí, ṣùgbọ́n kí o tètè kọ́ ṣe àkàrà kékeré kan fún mi nínú rẹ̀ náà, kí o sì mú un fún mi wá. Lẹ́yìn náà kí o ṣe tìrẹ àti ti ọmọ rẹ. Nítorí báyìí ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì wí, ìkòkò ìyẹ̀fun náà kì yóò ṣòfo, bẹ́ẹ̀ ni kólòbó òróró náà kì yóò gbẹ, títí di ọjọ́ tí Olúwa yóò rọ òjò sí orí ilẹ̀. Ó sì lọ, ó sì ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Èlíjà, àti òun àti obìnrin náà àti ilé rẹ̀ jẹ́ ní ọjọ́ púpọ̀. Ìkòkò ìyẹ̀fun náà kò ṣòfo, bẹ́ẹ̀ ni kólòbó òróró náà kò gbẹ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa tí ó ti ipa Èlíjà sọ. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Wàyí, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní òní ọjọ́rú, ọjọ́ kẹwàá, oṣù karùn-ún. Ìrànlọ́wọ́ látòkè wá sí ìdásí Ọlọ́run láti mú ènìyàn dé ibi tí ó ti gbìyànjú láti dé. Ìrànlọ́wọ́ Ọlọ́run máa ń ṣe déédéé àsìkò. Ọlọ́run kì í pẹ́ dé. Orin Dáfídì orí ìkẹrìndínláàádọ́ta ẹsẹ̀ ìkíní. Ní àsìkò tí o nílò ìrànlọ́wọ́, yóò dé síbẹ̀ ní ìṣẹ́jú àáyá. Ìwé orin Dáfídì orí ìkẹrìnléníọgọ́fà ẹsẹ̀ ìkíní dé ìkeje. Nínú àwọn ọba kìíní orí ìkẹtàdínlógún ẹsẹ̀ ìkẹjọ títí dé ìkẹrìndínlógún. A ka ìtàn obìnrin opó kan ní àkókò ìyàn.
ó fẹ́ pèsè oúnjẹ ìkẹyìn kí òun àti ọmọ rẹ̀ lè jẹ kí wọ́n sì kú, láì mọ̀ pé ìrànlọ́wọ́ ti wà lójú ọ̀nà, àti pé oúnjẹ tó jẹ́ pé oúnjẹ ìgbẹ̀yìn jẹ́ àkọ́kọ́ irú rẹ̀ mìíràn tí ó ń bọ̀. Ìrànlọ́wọ́ tirẹ̀ ti wà lójú ọ̀nà. Ìrànlọ́wọ́ tirẹ̀ náà ti wà lójú ọ̀nà ní orúkọ Jésù. Àmín. Ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn, ní àsìkò àwọn ìsìn ìpàgọ́ ọdọọdún wa ní ìjọ ìràpadà ti Ọlọ́run, ìyàwó mi wá bá mi. Ó ní, olùfẹ́, a nílò 5,000 náírà láti bọ́ àwọn ènìyàn lónìí. Èyí jẹ́ owó tó pọ̀ ní ìgbà náà, bí ó tilẹ̀ jẹ́ pé kò sí owó kankan lọ́wọ́ mi. Mo dáhùn pé ó dára, màá ránṣẹ́ sí ọ. Ó lọ. Mo sì yí padà sí ìrànlọ́wọ́ aláìní. Mo gbàdúrà fún ọ̀nà láti bọ́ gbogbo ènìyàn tí ó wà níbẹ̀. Kò pẹ́ sí ìgbà náà, ọkùnrin kan wá. Ó wa ọkọ̀ kọjá, ó sì pinnu láti yà. Ó béèrè ohun tí à ń ṣe. Mo sì sọ fún pé à ń ṣe ìsìn ìpàgọ́. Ó wí pé ìyẹn náà dára. Lọ́dún tó ń bọ̀, mo máa kópa nínú rẹ̀. Mo rò ó lọ́kàn mi. Mò ń sọ̀rọ̀ nípa òní, ọkùnrin yìí ń sọ nípa ọdún tó ń bọ̀. Ọkùnrin náà wá kí ọwọ́ rẹ̀ bọ àpò. Ó ní, ṣùgbọ́n ẹ gba èyí ná. Ó fún mi ní àpò ìwé. Ó sì lọ. Mo sì ṣí àpò ìwé náà. Mo rí 1,000 kan nínú rẹ̀. Mo ní, Olúwa o ṣeun. Ọ̀kan ti lọ, ó kù 4. Láìpẹ́, àwọn ọ̀dọ́ wá sí ọ́fíìsì mi. Lẹ́yìn àbẹ̀wò, wọ́n fún mi ní àpò ìwé pẹ̀lú 2,000 nínú rẹ̀. Ní àárín àsìkò kúkúrú, mo ní gbogbo owó tí mo nílò láti bọ́ àwọn ènìyàn. Ní ìṣẹ́jú àáyá, Ọlọ́run rán ìrànlọ́wọ́ sí mi. Ìrànlọ́wọ́ rẹ yóò wá lónìí ní orúkọ Jésù. Àmín. Ohun ìyàlẹ́nu nípa Ọlọ́run ni pé ó ní ẹni tí òun lè dá ohun tí kò ṣe padà. Òun ní ẹni tí ó lè dá ohun tí kò ṣe dá padà. Nítorí náà, nígbà tí ó bá jẹ́ pé ó ti pẹ́, ó lè dá àsìkò padà nítorí rẹ̀. Sára rẹ́rìn-ín nígbà tí Ọlọ́run sọ pé yóò gbé ọmọ, nítorí ó gbàgbọ́ pé ó ti pẹ́ jù fún òun àti Ábúráhámù. Ṣùgbọ́n ó ru oyún ó sì bí ọmọ láyọ̀. Genesis orí 19 ẹsẹ̀ 1 àti 2. Kódà bí ó tilẹ̀ jẹ́ pé Ọlọ́run ti pẹ́, mo pa láṣẹ, yóò dá àsìkò padà nítorí rẹ ní orúkọ Jésù. Kókó àdúrà. Bàbá, bí ó bá tilẹ̀ jẹ́ pé o nílò láti dá àsìkò padà kí o bá lè ràn mí lọ́wọ́, ṣáà ràn mí lọ́wọ́ ní àsìkò yìí ní orúkọ Jésù. Bàbá, bí ó bá jẹ́ wípé o nílò láti dá àsìkò padà kí o bá lè ràn mí lọ́wọ́, ṣáà ràn mí lọ́wọ́ ní àsìkò yìí ní orúkọ Jésù. Olúwa yóò ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Mọ̀ọ́dé mọ̀ọ́gẹ̀ ìpéjú ní àlàáfíà bí tí a fi àdàgbà ètò ọ̀run ṣíṣe tí èní rọ̀ sí nìyẹn. Olúwa bùkọ́lá ya kó tẹ̀mú sí yẹ̀yìn rẹ̀ yá àwọn ọmọ rere, ọ̀rẹ́ ẹ̀yìn ènìyàn rere. Nígbà tí a pàdé lọ́la, ó dàbọ̀.